FM gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù. The news on Wells Radio 89.3 FM. Hello and good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Ayo Emmanuel. Would you first the headlines? Presidency debunks claim of plan to rename Nigeria, abolish Sharia law. On the foreign scene, Ebola outbreak in DR Congo spreads to South Kivu province. Makinde signs executive order regulating vigilante security groups. United States halt $14 billion arms sale to Taiwan. And in the ever-exciting world of sport, Ronaldo strikes twice to end long wait for Saudi title. Those are the headlines. Now the news in detail. We begin on the national scene. The presidency has disclosed that President Bola Tinubu has no plan to change Nigeria's name to abolish Sharia law in the northern Nigeria. According to a press release issued by the Special Advisor to the President on Information and Strategy, Mr. Bayo Ononuga, a viral story alleging that the President intends to amend the Constitution to rename Nigeria the United States of Nigeria and end Sharia in the North is false. Ononuga noted that the report, which relies on anonymous sources, is fabricated and designed to sow division and heighten political tension ahead of the January 2027 elections. The statement further states that there is no bill titled Project True Federation before the National Assembly, nor is any of such bill planned for submission on the 15th of December. The presidency urged the public to disregard the information and similar false reports, noting that they are the work of agents of instability seeking to disrupt national unity ahead of the elections. And still on the national news and still on the world news for today, the All Progressives Congress APC National Chairman Professor Naltawa Yelwada has described its ongoing primaries across the country as the most competitive in Nigeria's history, with thousands of aspirants contesting a limited number of positions. The APC National Chairman who made the assertion while speaking to newsmen after a meeting with President Bola Tinubu in Lagos revealed that the turnout shows the party has penetrated every community and is now the first choice of Nigerians seeking political office. For the disciplined approach they've given these processes, near rancor-free, very organized, little complaints. It's usual people to complain in election processes, but it's near perfect. Our guidelines are very clear, and our guidelines on consensus is clear. Direct primary is also clear. Where consensus doesn't work, you go for direct primaries, and we've urged people to do that, and that's what people are doing across the states. There's no state. People have complained that they wanted direct primaries and they were given compulsory consensus. Professor Yelwada stated that the process has been near rancor-free and very organized with only minimal complaints, attributing the orderly conduct to strict adherence to party guidelines on consensus
and direct primaries. For internal conflict resolution mechanism that has prevailed over a period, and we have the Presidential Conflict Resolution Committee, we have the Party Conflict Resolution Committee, and the party itself have been working to ensure that we reduce crisis as much as we can. If you look at it, of course, everywhere, if you lose an election, it's not a rare thing. The emotions, the sentiments, the fact that you feel you're the best, and then suddenly you discover you're not the one. The sentiments and ill feelings sometimes is there, but we ensure that we have the early healing process so that we can work on the campaign process so that we can emerge victorious. The APC national chairman said the president praised the reduced number of incidents and reduced conflict across communities and the ward level. And on the foreign scene, an Ebola outbreak in the Democratic Republic of Congo has spread into the path of eastern South Kivu province under the control of Rwanda-backed M23 military. The group's spokesperson Lawrence Kanyunka lamented the heightened fear of deadly diseases growing spread. According to Kanyunka, tests confirm a new positive case of Bukavu in the South Kivu. A residential building in Moroccan city of Fez collapsed yesterday, killing 9 people and injuring others. An initial toll reported by authorities revealed that it was unclear how many people in total were inside the 5-story building when it crumbled. It would be recalled that 2 buildings collapsed in Fez, killing a total of 22 people last December. The United States is pausing a $14 billion arms sale to Taiwan to ensure it has enough weapons for the Iran war. The acting Navy Secretary Han Kuo confirmed this at the Senate hearing after President Donald Trump appeared non-committal about the sale following the meetings with Chinese leader Xi Jinping. Meanwhile, the spokesperson for the Taiwan Presidential Office informed newsmen today that they had not received information about the United States adjustment to the arms sale. The sale of the United States arms to Taiwan has long inked Beijing, which claims the self-governed island as its territory and has not ruled out taking it by force. And moving on the world news at 12, protesters in Greenland gathered in the capital of Nuuk to oppose the growing United States presence on the Arctic island after Washington reopened its consulate at the new location. Reports revealed that hundreds of demonstrators marched through the city carrying Greenlandic flags and banners reading, "We are not for sale and go home, United States of America." The rally came one day after the United States Special Envoy Jeff Landry ended a visit to the sovereign Danish territory, where he argued that the United States should rebuild its military footprint. Protesters accused Washington of treating Greenland as a strategic asset rather than a self-governing territory. Greenlandic Prime Minister Jens Frederik said that only Greenlanders can decide the territory's future, while Poles continue to show support for eventual independence from Denmark among much of the island's 57,000 population. Recall that the United States President Donald Trump repeatedly argued that Greenland is essential for the United States' national security and warned against growing Russia and Chinese influence in the Arctic. And finally, in the ever-exciting world of sport, Cristiano Ronaldo scored twice as Al Nassr clinched the Saudi Pro League title with a 4-1 win over Damek yesterday, and then his long wait for domestic silverware. A trademark free kick and a long-range finish, both in the final half hour, sealed the win Al Nassr needed on the last night of the season, with Al Hilal finishing just 2 points behind. Ronaldo adds the Saudi championship to his English, Spanish and Italian titles and 5 Champions League medals.
Al Nassr took a 2-0 lead but were back to 2-1 before Ronaldo's free kick on 63rd minute evaded the goalkeeper and a forest of lugs to find the far corner. And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. The presidency disclosed that President Bola Tinubu has no plan to change Nigeria's name or abolish Sharia law in the northern region. An Ebola outbreak in the Democratic Republic of Congo spread to a part of eastern South Kivu province under the control of the Rwanda-backed M23 militia. The United States of America is pausing a $14 billion arms sale to Taiwan to ensure it has enough weapons for the Iran war. Protesters in Greenland gathered in the capital Nuuk to oppose a growing United States presence on the Arctic island after Washington reopened its consulate at the new location. And finally, in sport, Cristiano Ronaldo scored twice as Al Nassr clinched the Saudi Pro League title with a 1-4 win over Denmark yesterday, ending his long wait for the domestic silverware. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916-893-2000, 0916-893-2000 for any eyewitness account. Stay tuned for Irohin Agabye with Adedamola Oloyede. Thank you for listening. Good afternoon. God bless you. West Radio 89.3 FM. Kanga Agabye. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. Efile Emma Yikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. Ẹ káàsán o, wọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn àgbáyé tó ń dé sétí gbọ̀yìn lọ́sàn-án tòní láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adédàmọ́lá Olóyèdè lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ ló ti sẹ́ lórí àwọn ọ̀rọ̀ àhesọ kan eléyìí tó ń jà rìnrìn wípé wọ́n ń gbèrò láti ṣe àyípadà sí oko orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti wọ́gilé òfin ṣẹ̀ríà. Ìbẹ́sílẹ̀ àrùn Ebola nílẹ̀ olómìnira Congo òní pé ó ti fẹ́ jú báyìí dé agbègbè gúúsù Kivu lásìkò tàwáyé. Ilẹ̀ Amẹ́ríkà ni a dáwọ́ kọ lórí ọ̀rọ̀ títa àwọn ohun ìjà ológun tó wò rẹ̀ ń lọ bíi bílíọ̀nù $14 fúnlẹ̀ Taiwan. Ìwọ́de nílẹ̀ Greenland òní pé ó ti ń tẹ̀sọ̀ wájú báyìí èyí tó ní ṣe pẹ̀lú ìwàláàyè ilẹ̀ Amẹ́ríkà ní agbègbè náà. Nínú ìròyìn eré ìdárayá Ronaldo ní apẹ́ omi àwọn nígbà méje ọ̀tọ̀ọ̀tọ̀ láti fòpin sí ìpòǹgbẹ àti gba ife ẹ̀yẹ Saudi.
ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè nàìjíríà ló ti ṣíṣọ lójú ọ̀rọ̀ wípé ààrẹ bọ́lá ahmed tinubu ó ní kò ní èròǹgbà kankan láti mú àyípadà bá orúkọ orílẹ̀‐èdè wa nàìjíríà tàbí wọ́gilé òfin ṣẹ̀ríà eléyìí tí wọ́n ń ṣàmúlò rẹ̀ lápá òkè ọ̀yà orílẹ̀‐èdè wa nàìjíríà. gẹ́gẹ́ bí àtẹ̀jáde oníròyìn tí wọ́n fi síta látọ̀ ẹni tí ṣe olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn ọ̀gbẹ́ni báyọ̀ ọ̀nànúgà wọ́n pe àwọn ìròyìn kan eléyìí tí wọ́n pe wọ́n ní ó ń jà ràn-ìràn wípé ààrẹ bọ́lá tinubu ló ń gbèrò láti mú àtúnṣe débà àti yí orúkọ orílẹ̀-èdè nàìjíríà padà sí orílẹ̀-èdè tí a mọ̀ pé ní united states of nigeria àti fífòpin sí òfin ṣẹ̀ríà ní àpá òkè ọ̀yà àtọ́ pé gbogbo àwọn ìròyìn òní apé ó jìnnà sí òótọ́. ọ̀nànúgà jẹ́ kó di mọ̀ pé ìròyìn ọ̀hún eléyìí tí wọ́n pe wọ́n ní ń wá látọ̀dọ̀ àwọn kan tí wọ́n pe wọ́n kò fi orúkọ wọn síta òní apé wọ́n ní ọkàn hun jọ tí wọ́n sì ṣètò rẹ̀ láti dá ìyapa sílẹ̀ àti láti lè mú kí ìbẹ̀rùbojo bẹ́ẹ̀lẹ̀ lágbọ̀n ètò òṣèlú ṣáájú ètò ìdìbò sí orílẹ̀-èdè nàìjíríà ìyẹn tí ó wáyé lóṣù kínní ọdún 2027. àtẹ̀jáde náà fẹ́ ojú ọ̀rọ̀ hàn wípé kò sí àbá kankan ilé tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí àti wípé kò sẹ́nikẹ́ni tí ó gbìyànjú àti fi àbá náà ránṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé káàkiri. alága ẹgbẹ́ òṣèlú apc káfàtà nílẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Nentawe Yelwada òun ló ti ṣàgàwé ohun tó ní ṣe pẹ̀lú ìdìbò abẹ́nú tó ń lọ jákèjádò orílẹ̀-èdè nàìjíríà lọ́wọ́ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ìfigagbága eléyìí tí wọ́n pe ó fẹ́ ṣẹlẹ̀ tí ò sírú ẹ̀ rí lórílẹ̀-èdè wa nàìjíríà. wọ́n pe pẹ̀lú bí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn àti àwọn olùdíje tí wọ́n fi ìfẹ́ hàn láti ṣe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àyípadà àti dídu ipò eléyìí tó jẹ́ ìwọ̀nba péréte lórílẹ̀-èdè yìí. alága ẹgbẹ́ òṣèlú apc tó sọ̀rọ̀ yìí níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé eléyìí tó ṣe pẹ̀lú ààrẹ bọ́lá tinubu nílùú èkó ó ṣiṣọ́ lójú ọ̀rọ̀ pé ètò síta àti ìkójáde àwọn èèyàn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú náà wọ́n ní pé wọ́n ní ó ti fojú hàn láwọn agbègbè àti ti ìbútòrò orílẹ̀-èdè nàìjíríà tó sì jẹ́ àkọ́kọ́ orí rẹ̀ níbi àwọn olóṣèlú bí wọ́n ti ṣe ń fi ìfẹ́ hàn láti du ipò kan àbí òmíì. ọ̀jọ̀gbọ́n Yelwada òun ló jẹ́ kó dìímọ̀ pé ìgbésẹ̀ náà ò ní pé ó súnmọ́ àwọn nǹkan tó jẹ́ pé kò sí kọ́nu kọ́ tí ó sì jẹ́ pé àwọn ṣe bó ti tọ́ àti bó ti yẹ eléyìí tí wọ́n pe wọ́n ní ìwọ̀nba àwọn ẹ̀sùn lóríṣiríṣi ò ní pé ó kàn fi ojú hàn níbi ìgbésẹ̀ náà. alága ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ òun ló kọrin re kí ìgbésẹ̀ àti àdínkù nínú àwọn làásìgbò eléyìí tí wọ́n pe ó lè fa gbọ́nmi sí omi òtó káàkiri àwọn agbègbè àti àwọn ẹkùn sọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè yìí. nílẹ̀ òkèrè ìbẹ́sílẹ̀ àrùn Ebola ní ilẹ̀ olómìnira ti DR Congo oníròyìn ṣe àfìdímúlẹ̀ ọ̀rọ̀ náà wípé ó ti tàn káàkiri di àwọn apá abìkọ̀kan ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ Kivu lábẹ́ ìṣàkóso àwọn agbègbè tó jẹ́ ibi tílẹ̀ Rwanda àwọn igun kan tí wọ́n pé wọ́n ń darí rẹ̀ lásìkò yìí. wọ́n pe agbẹnusọ igun náà Lawrence Kayuka ló kànmínú lórí ìbẹ̀rùbojo eléyìí tó ní ṣe pẹ̀lú ohun tí àrùn náà dálẹ̀ eléyìí tí wọ́n pe ó sì ń fi ojoojúmọ́ fẹ́jú kalẹ̀ bí iná inú ẹ̀rùn. gẹ́gẹ́ bí Kayuka ṣe sọ̀rọ̀ wọ́n pe àwọn ìwádìí àti àyẹ̀wò lóríṣiríṣi òní pé ó ti ṣe àfihàn wípé kìnìún ọ̀hún òun ló ti ń fẹ̀ ná lásìkò tá a wáyé. ilé ìgbé kan eléyìí tí wọ́n pe wọ́n ní ń bẹ ní agbègbè Morocco ìyẹn nílẹ̀ Morocco òní pé wọ́n ní ó ti dà wó lánàá òde yìí tó sì ti ṣekú pa èèyàn 9 ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí àwọn míín sì fara ṣèṣe níbi ìṣẹ̀lẹ̀ náà. wọ́n pe ìgbésẹ̀ yìí òní pé ó ní ṣe pẹ̀lú bí àwọn aláṣẹ ṣe ṣíṣọ lójú àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan àti àwọn tí wọ́n pé wọ́n ní ń bẹ nínú ibi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ilé alájà 5 kan níbi tí wọ́n pé ó ti dà wó. wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ wípé kò dín ní àwọn ilé bíi 2 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n pé wọ́n ní dà wó ní agbègbè Fez yìí tí wọ́n sì pé gbogbo àwọn tí wọ́n pé wọ́n gbẹ̀mímì ní oṣù kejìlá ọdún 2025 wọ́n ní lọ bíi 22 nígbà tí irú ìṣẹ̀lẹ̀ náà tó ti wáyé gbẹ̀yìn.
orílẹ̀-èdè Amẹ́ríkà oníyàn ti ń dáwọ́ kọ lórí ìgbésẹ̀ ìdúnàádúrà owó àwọn nǹkan ìjà ogun tó ń lọ bí bílíọ̀nù $14 èyí tí wọ́n gbìyànjú àti tà fúnlẹ̀ Taiwan eléyìí tí ó pé ó sì ń ṣe pẹ̀lú àti ní àwọn ohun ìjà eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n pé àwọn gan nílò àwọn nǹkan wọ̀nyí fún lásìgbò tó ń lọ lọ́wọ́ nílẹ̀ Iran gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé ẹni tí í ṣe adelé akọ̀wé iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú ọ̀nkà ó fìdí ìgbésẹ̀ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìjókòó ilé múlẹ̀ lẹ́yìn tí ààrẹ Donald Trump fojú hàn níbi ìgbésẹ̀ àti àwọn nǹkan ìdúnàdúrà lórí ọ̀rọ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìpàdé eléyìí tó ṣe pẹ̀lú ààrẹ ilẹ̀ China èèyàn Xi Jinping ẹ̀wẹ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ nílẹ̀ Taiwan ó jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn lónìí wípé àwọn kò tí ì gbọ́ nǹkan kan nínú àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdúnàdúrà àti ìjíròrò pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà lórí àtúnṣe àbí àyípadà wọn lórí ọ̀rọ̀ ìjà náà kan pé ohun ìjà títà fáwọn láti ọwọ́ ilẹ̀ Amẹ́ríkà fún ilẹ̀ Taiwan òní á pé wọ́n ní ó ṣe bí ẹni forísọpọ́n pẹ̀lú Beijing lásìkò yìí nígbà tí ọ̀pọ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ibi tí ìjọba ti ń ṣèṣàkóso lágbègbè náà òní á pé wọn kò tí ì fi ọ̀rọ̀ léde láti lè mọ igun tàbí ibi tí wọ́n dúró sí lásìkò yìí. àwọn olùwọ́de ní agbègbè Greenland ní àkórajọpọ̀ ní olúlilẹ̀ ní òkú láti tako ìgbésẹ̀ ìwàláàyè àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà láwọn agbègbè kọ̀ọ̀kan lẹ́yìn tilẹ̀ Washington tí wọ́n ṣiṣẹ́ lójú àwọn agbègbè àti ọ́fíìsì kan ní ibi tí wọ́n pe wọ́n ṣẹ̀ṣì sí yìí ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwọn olùwọ́de òní pé wọ́n ní wọ́n tú yáyá jáde nípasẹ̀ àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n pe ẹni ṣe pẹ̀lú àwọn oríṣiríṣi ohun tí wọ́n kó léwọ́ bíi àwọn àsíá àti ìléwọ́ lóríṣiríṣi eléyìí tí wọ́n pe wọ́n sì ń fi àwọn àpélé lóríṣiríṣi síta wípé àwọn kò sí fún títà ẹ máa padà sílé yín ilẹ̀ Amẹ́ríkà wọ́n pe ìwọ́de náà ló wáyé lẹ́yìn ọjọ́ kan tí ẹni tí ṣe olùbáṣepọ̀ fún ilẹ̀ Amẹ́ríkà Jeff Landry eléyìí tí wọ́n pe ó ṣe ìfòpin sí àbẹ̀wò eléyìí tó ṣe sí agbègbè ilẹ̀ Dan eléyìí tí wọ́n pe wọ́n ní wọ́n sì ti sọ̀rọ̀ lórí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìfàákàjà pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà eléyìí tó ní ṣe pẹ̀lú kíkọ́ àwọn nǹkan iléeṣẹ́ ọmọ ológun sáwọn agbègbè ọ̀hún bẹ́ẹ̀ ò bá gbàgbé ẹ̀ràn ti pe ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ó ní pé ó sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ ilẹ̀ Amẹ́ríkà lórí ilẹ̀ Greenland eléyìí tí wọ́n sì ń sọ̀rọ̀ lórí pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Amẹ́ríkà nígbà tó sì ń lago ìkìlọ̀ tako ìkópa àwọn aláṣẹ ilẹ̀ Russia àti China lórí agbègbè náà. nínú ìròyìn eré ìdárayá agbábọ́ọ̀lù àtàmátàsé ní Cristiano Ronaldo òní pé wọ́n ní omi àwọn nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ Al-Nassr lánàá bí wọ́n ti ṣe gba ife ẹ̀yẹ ti ilẹ̀ Saudi Pro League pẹ̀lú bí wọ́n ṣe fi ìyà alágbára jẹ ikọ̀ Dama pẹ̀lú àmì ayò 4-1 lánàá òde yìí nígbà tí wọ́n fi òpin sí ìpòǹgbẹ wọn láti gba ife ẹ̀yẹ ti ilẹ̀ náà wọ́n pe àwọn ìfẹ̀hónú àti ìdùnnú tó ń tayọ̀ ní pé ó bẹ̀rẹ̀ sí ní ṣubú lura wọn pẹ̀lú bí ikọ̀ náà bí wọ́n ṣe láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún eléyìí tó sì fi wọ́n lékè tábìlì nínú ìdíje ọ̀hún pẹ̀lú bí ikọ̀ Al-Hilal bí ó sì ṣe ń fi ìparí sí ìrìn àjò wọn pẹ̀lú bí wọ́n ṣe wà ní àmì méjì lọ́wọ́ ìsàlẹ̀ tábìlì sí ikọ̀ Al-Nassr wọ́n pe Ronaldo òní ó gbìyànjú tó sì tábìlì pé nínú ìdíje ti Saudi Champions yìí pẹ̀lú bí ó ti ṣe kópa ribiribi nínú ìdíje tilẹ̀ England ní Spain Ìtàló àti bí ó ti ṣe gba ife ẹ̀yẹ ti Champions League 5 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìkópa àti ìgbìyànjú rẹ̀ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. nínú ìròyìn ọ̀la tí mo wá fún yín pé iléeṣẹ́ ààrẹ nílẹ̀ yìí ti ṣiṣọ́ lójú ọ̀rọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ní èròǹgbà láti yí orúkọ orílẹ̀-èdè Nàìjíríà padà tàbí wọ́gilé òfin ṣẹ̀ríà ní apá òkè ọ̀yà orílẹ̀-èdè yìí.
bákan náà la mọ̀ fún pé ìbẹ́sílẹ̀ àrùn Ebola nílẹ̀ olómìnira Congo ní pé ó ti tàn sí apá gúúsù ìlà oòrùn ilẹ̀ Kivu lásìkò tá a wẹ̀ lábẹ́ àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní ìṣàkóso àwọn ọmọ ológun kan eléyìí tí wọ́n lè ilẹ̀ Rwanda ṣe àtìlẹ́yìn fún. bákan náà la mọ̀ fún pé ilẹ̀ Amẹ́ríkà ló ń ṣe àìdáwọ́kọ́ná lórí ọ̀rọ̀ ìtajà àwọn nǹkan ogun tó wù rẹ̀ ń lọ bí bílíọ̀nù $14 eléyìí tí wọ́n fẹ́ tà sí ilẹ̀ Taiwan láti lè rí dájú pé àwọn ní ohun ìjà tó tó fún ogun tó ń lọ lọ́wọ́ ní ilẹ̀ Iran. àwọn olùwọ́de nílẹ̀ Greenland ní ẹ̀kórajọpọ̀ ní apá agbègbè eléyìí tó jẹ́ ti olúùlú ilẹ̀ Nuuk láti tako ìkórajọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà eléyìí tí wọ́n ní à ń fi ojoojúmọ́ pọ̀ sí lẹ́yìn bí ilẹ̀ Washington ṣe ṣí ọ́fíìsì tuntun sí ibi tí wọ́n ṣe sí lásìkò yìí. nínú ìròyìn eré ìdárayá láti máa fún yín pé agbábọ́ọ̀lù ní Cristiano Ronaldo ó ní ìròyìn gbé pé ó mi àwọn ní ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ Al-Nassr eléyìí tí wọ́n ní a fi gba ìdíje ti Saudi Pro League pẹ̀lú bí wọ́n ṣe fi àmì ayò 4-1 dídùndú ìyà fún ikọ̀ Denmark lánàá òde yìí eléyìí tí ó sì fòpin sí ìpòǹgbẹ wọn láti gba ife ẹ̀yẹ ilẹ̀ náà. èyí ló pin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wọ́ alátọwọ́ Kẹ́misọ́lá Williams ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpá ìlújára wa gbogbo pẹ̀lú @Wells Radio 893 nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tí ó sì tẹ̀lé wa lójú òpá ìlújára Facebook wa pẹ̀lú @Wells Radio 893 FM fanpage. bákan náà lẹ lè gbọ́ wa sọ́wọ́ iwájú sí lójú ìpọnà ti àgbáyé ti www.wellsradio893.com. bákan náà lẹ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM lójú òpó 0916-893-2000 fún àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adédàmọ́lá olóyèdè lómùròyìn náà wá sétí gbọ̀yìn ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM Ọlọ́run yóò bùkún fún yín àkú ìpalẹ̀mọ́ ìsinmi òpin ọ̀sẹ̀ o.